live and direct ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara ó nìyí o Tinubu wá sí Ìlọrin ó nìyẹn o Tinubu àwọn mọ́tò rẹ̀ nìyẹn o Tinubu ó wá sí Ìlọrin mọ́tò tó wà ní wọ́n ní Tinubu look Tinubu ẹ wo Tinubu nìyẹn o Tinubu nìyẹn o ẹ wá wo èrò ẹ wo àwọn èèyàn Tinubu ti dé Ìlọrin o ó ní o Tinubu live and direct tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nìyẹn o ẹ wo àwọn èrò. Tinubu ẹ ti rí báyìí. Kọmíṣánná nífa. Ẹ wà àwọn security náà.